Bishop Wa, Bishop Alashe, Bishop Francis Obafemi Adesina, ati gbogbo ẹkun ti ijẹbu ode. A wa fi awọn ẹkun yi ṣọwọ si yin. Oriṣiriṣi ìgbìmọ̀, ilé iṣẹ́, diocese, school, parishes, hospitals, àti àwọn èèyàn Ọlọ́run ni wọ́n ti gba àwọn ọkùnrin ránṣẹ́ kí a kó wọn fún yín. Bíṣọ̀bù náà fúnra ara wọn láti ilé wọn, wọ́n tún pé nǹkan náà wá. Ẹ pàtẹ ó fún bíṣọ̀bù lẹ́ẹ̀kan sí. Wọ́n pé àwọn ìníkẹ́yìn nínú nǹkan tí ó jẹ́ nǹkan rere. Wọ́n wá fi gbogbo ẹ̀ ṣọwọ́ fún yín. Àwọn ẹni tí a máa fi lé lọ́wọ́ ń sìn, iṣẹ́ yìí ni bàbá. The committee members, ṣé àwọn náà ni? The sisters too should come. So we present this to you, and we ask that you oversee the distribution to the members and as much as possible. There's also a cash gift from some parishes. The accountant. The cash gift. So we pray that as our brothers and sisters use this gift, we pray the good Lord to bless them and to heal all of us of our leprosy. The bishop mentioned the different kinds of leprosy, so somehow we are all leprous. We pray that God heals us and also grants us the grace to love ourselves and to support ourselves in our times of need through Christ our Lord. Amen. The Bishop of the Kalidas of Jebode presenting the gift to the community.